Samueli Keji orí Kejidinlogun láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Dáfídì sì ka àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó sì mú wọn jẹ balógun ẹgbẹẹgbẹ̀rún àti balógun ọrọ̀rún lórí wọn. Dáfídì sì fi 1/3 àwọn ènìyàn náà lé Joabu lọ́wọ́, ó sì rán wọn lọ, àti 1/3 lé Abiṣai ọmọ Seruah àbúrò Joabu lọ́wọ́, àti 1/3 lé Ittai ará Kiti lọ́wọ́. Ọba sì wí fún àwọn ènìyàn náà pé, nítòótọ́ èmi tìkára mi yóò sì bá yín lọ pẹ̀lú. Àwọn ènìyàn náà sì wí pé, ìwọ kì yóò bá wa lọ, nítorí pé bí àwa bá sá, wọn kì yóò náání wa, tàbí bí ó tilẹ̀ ṣe pé ìdajì wa kú, wọn kì yóò náání wa, nítorí pé ìwọ nìkan tó 1000 wa. Nítorí náà ó sì dára kí ìwọ kí ó máa ràn wá lọ́wọ́ láti ìlú wa. Ọba sì wí fún wọn pé, èyí tó bá tọ́ lójú yín lé èmi ó ṣe. Ọba sì dúró lé apá kan ẹnu odi. Gbogbo àwọn ènìyàn náà sì jáde ní ọrọ̀rún àti ní ẹgbẹẹgbẹ̀rún. Ọba sì pàṣẹ fún Joabu àti Abiṣai àti Ittai pé, ẹ tọ́jú ọ̀dọ́mọkùnrin náà Abisalomu fún mi. Gbogbo àwọn ènìyàn náà sì gbọ́ nígbà tí ọba pàṣẹ fún gbogbo àwọn balógun nítorí Absalomu. Àwọn ènìyàn náà sì jáde láti pàdé Israẹli ní pápá, ní igbó Efraimu ni wọ́n gbé pàdé ìjà. Níbẹ̀ ni a gbé pa àwọn ènìyàn Israẹli níwájú àwọn ìránṣẹ́ Dáfídì. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ṣubú lé ọjọ́ náà, àní 1,000 ènìyàn. Ogun náà sì fọ́n káàkiri lórí gbogbo ilẹ̀ náà. Ìgbọ̀ngàn náà sì pa ọ̀pọ̀ ènìyàn ju èyí tí idà pa lọ ní ọjọ́ náà. Absalomu sì pàdé àwọn ìránṣẹ́ Dáfídì. Absalomu sì gun orí ìbákà kan. Ìbákà náà sì gba abẹ́ ẹ̀ka ńlá igi pọ̀nhán kan tí ó tóbi lọ. Orí rẹ̀ sì kọ igi pọ̀nhán náà. Òun sì rọ̀ sókè lé agbede méjì ọrùn òun ilẹ̀. Ìbákà náà tí ó wà lábẹ́ rẹ̀ sì lọ kúrò. Ọkùnrin kan sì rí i, ó sì wí fún Joabu pé, wò, èmi rí Absalomu rọ̀ láàrin igi pọ̀nhán kan. Joabu sì wí fún ọkùnrin náà tí ó sọ fún un pé, sáà wò, ìwọ rí i, èéha ti ṣe tí ìwọ kò fi lù ú bolẹ̀ níbẹ̀? Èmi ìbá sì fún ọ ní ṣékélì fàdákà 10 àti àmùrè kan. Ọkùnrin náà sì wí fún Joabu pé, bí ó tilẹ̀ ṣe pé èmi ò gba 1000 ṣékélì fàdákà sí ọwọ́ mi, èmi kì yóò fi ọwọ́ mi kan ọmọ ọba, nítorí pé àwa gbọ́ nígbà tí ọba kìlọ̀ fún ìwọ àti Abiṣai àti Ittai pé, ẹ kíyèsí kí ẹnikẹ́ni kí ó má fi ọwọ́ kan ọ̀dọ́mọkùnrin náà Absalomu. Bí ó bá ṣe bẹ́ẹ̀, èmi ìbá ṣe ibi sí ara mi, nítorí pé kò sí ọ̀ràn kan tí ó pamọ́ fún ọba, ìwọ tìkára rẹ ìbá sì kọjú ìjà sí mi pẹ̀lú. Joabu sì wí pé, èmi kì yóò dúró bẹ́ẹ̀ níwájú rẹ. Ó sì mú ọ̀kọ̀ 3 lọ́wọ́ rẹ̀, ó sì fi gún Absalomu lé ọkàn, nígbà tí ó sì wà láyé bí agbede méjì igi pọ̀nhán náà. Àwọn ọ̀dọ́mọkùnrin 10 tí máa rù ìhámọ́ra Joabu sì yí Absalomu ká, wọ́n sì kọlù wọ́n sì pa. Joabu sì fún ìpè, àwọn ènìyàn náà sì yí padà àti máa lépa Israẹli, nítorí Joabu ti pe àwọn ènìyàn náà padà. Wọ́n sì gbé Absalomu, wọ́n sì sọ sínú ihò ńlá kan ní gbọ̀ngàn náà. Wọ́n sì papo òkúta púpọ̀ jọ sí lórí. Gbogbo Israẹli sì sá olúkúlùkù sínú àgọ́ rẹ̀. Absalomu di ọjọ́ ayé rẹ̀ sì mú. Ó sì mọ ọ̀wọ́n kan fún ara rẹ̀ tí ń bẹ lé àfonífojì ọba, nítorí tí ó wí pé, èmi kò ní ọmọkùnrin tí yóò pa orúkọ mi mọ́ ní ìrántí. Òun sì pe ọ̀wọ́n náà nípa orúkọ rẹ̀, a sì ń pè títí di òní ní ọ̀wọ́n Absalomu. Ahimasi ọmọ Sadoku sì wí pé, jẹ́ kí èmi kí ó súré nísinsìnyí, kí èmi kí ó sì mú ìyìn tọ̀ ọba lọ, bí Olúwa ti gbẹ̀san rẹ̀ ní ara àwọn ọ̀tá rẹ̀. Joabu sì wí fún un pé, ìwọ kì yóò mú ìyìn lọ lónìí, ṣùgbọ́n ìwọ ó mú ìyìn lọ ní ìjọ́ mìíràn. Ṣùgbọ́n lónìí yìí ìwọ kì yóò mú ìyìn kan lọ, nítorí tí ọmọ ọba ṣe aláìsí. Joabu sì wí fún Kuṣi pé, lọ, kí ìwọ kí ó ro ohun tí ìwọ rí fún ọba. Kuṣi sì wólẹ̀ fún Joabu, ó sì sáré. Ahimasi ọmọ Sadoku sì tún wí fún Joabu pé, jọ̀wọ́ bí ó ti wù kí ó rí, èmi ó sáré tọ̀ Kuṣi lẹ́yìn. Joabu sì bí pé, nítorí kí ni ìwọ ó sì sáré ọmọ mi? Ìwọ kò rí pé kò sí ìyìn rere kan tí ìwọ ó mú lọ? Ó sì wí pé, bí ó ti wù kí ó rí, èmi ó sáré. Òun ó sì wí pé, sáré. Ahimasi sì sáré lé ọ̀nà pẹ̀tẹ́lẹ̀, ó sì sáré kọjá Kuṣi. Dáfídì sì jókòó lé ẹnu odi láàrin ilẹ̀kùn méjì.
alóore sì gòkè òrùlé bodè lórí odi, ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò ọkùnrin kan ń sáré òun nìkan. Alóore náà sì kígbe, ó sì wí fún ọba. Ọba sì wí pé bí ó bá ṣe òun nìkan ni, ìyìn rere ń bẹ lé ẹnu rẹ̀, òun sì súnmọ́ tòsí. Alóore náà sì rí ọkùnrin mìíràn tí ń sáré. Alóore sì kọ sí ẹni tí ń ṣọ́bodè, ó sì wí pé wò ó, ọkùnrin kan sáré òun nìkan. Ọba sì wí pé èyí náà pẹ̀lú mú ìyìn rere wá. Alóore náà sì wí pé èmi wo ìsáré ẹni tí ó wà níwájú, ó dàbí ìsáré Ahimasi ọmọ Sádókù. Ọba sì wí pé ènìyàn rere ni, ó sì mú ìyìn rere wá. Ahimasi sì pé ó sì wí fún ọba pé àlàáfíà, òun sì wólẹ̀ fún ọba, ó dojúbolẹ̀, ó sì wí pé alábùkún fún li Olúwa Ọlọ́run rẹ, ẹni tí ó fi àwọn ọkùnrin tí ó gbé ọwọ́ wọn sókè sí Olúwa mi ọba lé ọ lọ́wọ́. Ọba sì béèrè pé àlàáfíà fún Absalomu ọmọdékùnrin nìbí. Ahimasi sì dáhùn pé nígbà tí Joabu rán ìránṣẹ́ ọba àti èmi ìránṣẹ́ rẹ̀, mo rí ọ̀pọ̀ ènìyàn, ṣùgbọ́n èmi kò mọ ìdí rẹ̀. Ọba sì wí fún un pé yípadà kí o sì dúró níhìn-ín. Ó sì yípadà, ó sì dúró jẹ́. Sì wò ó, Kuṣi dé. Kuṣi sì wí pé ìyìn rere fún olúwa mi ọba, nítorí tí Olúwa ti gbẹ̀san rẹ̀ lónìí lára gbogbo àwọn tí ó dìde sí ọ. Ọba sì bi Kuṣi pé àlàáfíà kọ́ Absalomu ọ̀dọ́mọdékùnrin náà wà bí? Kuṣi sì dáhùn pé kí àwọn ọ̀tá olúwa mi ọba àti gbogbo àwọn tí ó dìde sí ọ ní ibi rí bí ọ̀dọ́mọdékùnrin náà. Ọba sì kẹ́dùn púpọ̀, ó sì gòkè lọ sí ìyẹ̀wù tí ó wà lórí òkè bodè, ó sì sọkún, báyìí lé ó sì ń wí bí ó ti ń lọ. Ọmọ mi Absalomu, ọmọ mi, ọmọ mi Absalomu, ìbá ṣe pé èmi lé ó kú ní ipò rẹ, Absalomu ọmọ mi, ọmọ mi.